human being whom God created the heart for. ẹni tí Ọlọ́run ṣe ẹ̀dá ilẹ̀ alààyè fún. I hope you still remember that this heart was founded for you. mo ti mọ̀ pé ilẹ̀ ayé yìí á dá fún ọ nítorí rẹ. It was created for you. Ọlọ́run ṣẹ̀dá rẹ̀ nítorí rẹ. So you and I are legal occupants of this place. èmi àti ìwọ ló ní ilẹ̀ yìí. Look around you. wò yíká rẹ. Everyone you see. olúkúlùkù ẹni tó rí. Look around. Look around. wò yíká wò yíká. Everyone you see. olúkúlùkù àwọn tó rí yìí. They have strength. wọ́n ní okun. The more of them you have, the better. bí o bá ti ní èèyàn pọ̀ tó bẹ́ẹ̀ lórí ọ̀dà fún ọ sí. Hello. The more of them you have with you, the better you. iye àwọn èèyàn tó o bá ní pẹ̀lú ara rẹ ni ó mú kí ayé ẹ dára. The more men you have, the better for you. bí o bá ti lé èèyàn pọ̀ sí tó bẹ́ẹ̀ láyé ó ṣe dára sí tó. The more you are favored by men, the better for you. bí o bá ti rí ojú rẹ gbà lọ́dọ̀ ènìyàn sí bẹ́ẹ̀ láyé ó ṣe dára tó. The more of their patronage, the better for you. bí ọ̀pọ̀ bó bá ti ní ọ̀pọ̀ gẹ́gẹ́ bí oníbàárà sí bẹ́ẹ̀ náà láyé ó ṣe dára tó. The more acceptance you have from them, bí ìtẹ́wọ́ bí wọ́n bá ṣe tẹ́wọ́ gbà ọ́ sí tó. the better for you. bẹ́ẹ̀ náà nìkan rọrùn fún ọ tó. Jesus commissioned the apostles. Jésù pe àwọn àpòstólì ojú ọ̀rọ̀ lọ́wọ́ lórí. And he told them, ó wá sọ fún wọn. go in this anointing. ó yá ẹ lọ pẹ̀lú ìfòròyìn But yìí. anywhere you get to, ṣùgbọ́n gbogbo ibi tẹ́ ẹ bá dé. and these people reject you, tí àwọn èèyàn wọ̀nyí kọ̀ ọ́. the anointing won't work. Oh. ìfòròyìn náà ò ní ṣiṣẹ́ níbẹ̀ o. Do like this and leave the place. ẹ gbẹrùkú ọ̀sẹ̀ yìí síbẹ̀ kẹ́ fi bẹ̀ sílẹ̀. Anointing without acceptance of men. ìfòròyìn láì ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ ènìyàn. No. rárá o. It will be of no value. kò ní ní wúlò kankan. The more recommendation they give you, the better. bí wọ́n bá ti kóra jọ pọ̀ sọ́dọ̀ rẹ tó bẹ́ẹ̀ náà ni ó ṣe dára fún ọ tó. Recommendation. ìdánimọ̀ tó bá fún ọ. What they say about you, ohun tó bá sọ nípa rẹ. the good things they say about you, ohun rere tó bá sọ nípa rẹ. the better. bẹ́ẹ̀ ni ó ṣe dára fún ọ tó. Hello? The more connections you have with them, bí o bá ṣe ní àsopọ̀ pẹ̀lú wọn sí. the better. bẹ́ẹ̀ ni kò rọrùn fún ọ tó. The politicians knows that the more they vote they have from this, the better for them. àwọn olóṣèlú pàápàá mọ̀ wípé bí ìbò táwọn bá rí lọ́dọ̀ àwọn èèyàn wọn bá ṣe pọ̀ sí tó bẹ́ẹ̀ láyé wọn ṣe dára tó. So you need men. nítorí náà ó nílò ènìyàn. You have been sent by God ọlọ́run lọ́rọ̀ to go and take over cities for him. láti lọ gba àwọn ìlú fún. Never in isolation. kì í ṣe nínú bí òkò bí àdánìkànjẹ. No. rárá o. Never you alone ìwọ nìkan kọ́ o. on this earth. lórí ilé àlàyé No, níbí. you won't succeed all alone. o ò ní dárí kan ṣàṣeyọrí. Jesus came down here. Jésù wá síbí. He got a 12 ó ara rẹ̀. with himself ó kó àwọn méjìlá to kan lára rẹ̀ accomplish. láti mú iṣẹ́ ìránṣẹ́ṣẹ́. If it is here on this heart, lórí ilé àlàyé níbí. man has strength ènìyàn lókun. because he created this place for them, ṣùgbọ́n torí pé Ọlọ́run dá ibi fún wọn. and you need them. ó sì nílò wọn. Oh God, Olúwa I need men. mo nílò àwọn èèyàn. I need men. mo nílò ènìyàn. You as an entity, ìwọ gẹ́gẹ́ bí ẹ̀dá kan. man, ènìyàn. you are never going to be independent. o ò gbọ́dọ̀ dá nìkan wà láíláí. No, you are created to be interdependent. a dá ọ láti gbára lé àwọn èèyàn kan. Independently dependent. láti dúró ṣùgbọ́n síbẹ̀ kó gbára lé àwọn ènìyàn. Never can thrive in isolation. rárá mọ̀ ṣe wà ní àdánìkanjẹ. Never can be fulfilled in isolation. o ò lè mú iṣẹ́ èrèdí wáṣáyìí ẹsẹ̀ ìwọ nìkan dáyé. Never to succeed as an island. o ò lè dá nìkan ṣàṣeyọrí ìwọ nìkan ṣoṣo. How did you get into this heart? báwo ló ṣe délé àlàyé gan. Answer me. dá mi lóhùn. Two people came together. àwọn èèyàn méjì ló ní ìdàpọ̀. Two people slept together. àwọn méjì ló sùn pọ̀. You were carried in the womb of somebody. ilé ọmọ ẹnìkan ló sùn. The day you were born, ọjọ́ tí a sì bí ọ. some people were there. àwọn èèyàn kan wà ń bẹ̀. Maybe as nurses. bóyá bíi nọ́ọ̀sì. They help your mother. wọ́n ràn ìyá rẹ lọ́wọ́. The day you were christened. ọjọ́ tí wọ́n sọ ọ́ lórúkọ. Oh, thank God there were many people. a dúpẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló kóra jọ pọ̀.
People were there. àwọn èèyàn wà ń bẹ̀. People were there. àwọn èèyàn wà ń Who bẹ̀. wants to do a naming ceremony without people around? ta ló fẹ́ sọmọ lórúkọ láìsí àwọn èèyàn tó ṣùgbà rẹ̀. When we got to this land, nígbà tá a dé ilẹ̀ yìí. then we had our last born. ìgbà yẹn la bí àbíkẹ́yìn wa. And I told my wife, wọ́n á sọ fún aya mi. God has taken my job. ọlọ́run ti gbaṣẹ́ lọ́wọ́ mi. They are taking your job. ó ti gbaṣẹ́ tiẹ̀ náà. No money. kò sówó. So no naming ceremony. tó náà kò sí ayẹyẹ sọmọ lórúkọ o. God has given us the child now. ọlọ́run ti fún wa lọ́mọ báyìí. Nobody even knows us in this land. kò tí ẹ sẹ́ni tó mọ̀ wá nílẹ̀ yìí. So we named the child all alone. àwa nìkan la dá sọmọ náà lórúkọ. I said we will name the child all alone. àwa nìkan la dá sọmọ náà lórúkọ. Then on the 8th day, ṣùgbọ́n ní ọjọ́ kẹjọ. I saw jollof rice mo bá rí jollof rice. from nowhere. láti ibi tí o ti ẹ̀rù. I saw people. mo rí àwọn ènìyàn. People gather. àwọn èèyàn kóra jọ pọ̀. Hey, Lord, how did they know? bọ́ọ̀lù ti ṣẹlẹ̀. Who told them? ta ló sọ fún wọn. I saw men. mo rí àwọn. Did you know I was happy? ìjọ mọ̀ inú mi dùn. I felt elated. inú mi dùn ó ṣe mí I lọ́yìn. felt good. ó dùn mọ́ mi. If you ever dreamt gbọ́ ti alálàárí. and you found yourself naked, torí ara rẹ ní o. trying to cover up, ó gbìyànjú àti fìkan bóra. no, it's not a bad dream. rárá o kì í ṣàlá tó burú o. God is only telling you, ọlọ́run kàn sọ fún ọ. you lack men. pé o láwọn èèyàn. God is only telling you, ọlọ́run kàn sọ fún ọ. relevant men are not there for you. pé àwọn ẹni rẹ ò sí ń bẹ̀ fún ọ. There is a Yoruba saying that says, àwọn yorùbá kan máa wí pé. when I look to the right ó ní tí mo bá wo ọ̀tọ̀. and I look to the tí left mo wò sí. and I see people, tí mo rí àwọn ènìyàn. I will be happy inú mi ó and I dùn. will feel elated. ara mi ó yá gẹ́gẹ́. Why? kí ni ìdí rẹ̀. Because men are my clothes. torí ènìyàn lásán mi. Ènìyàn ró ni ó jaṣọ lọ. Ọjọ́ tó ṣègbéyàwó tó bá wẹ̀yìn orí èèyàn mẹ́wàá ìbànújẹ́ abọ́kan rẹ̀. Nígbà tó wẹ̀yìn tó rí gbogbo olù tó. How did you feel that day? báwo ló ti rí lọ́jọ́ náà. Answer me now. ẹ dá mi lóhùn. You say yes. inú ẹ dùn. Kábí gbogbo hàn tí a so ń jẹ àtó. You were happy inú rẹ dùn. because God has surrounded you with men. torí ọlọ́run ti fi àwọn èèyàn tì ọ́. And He will surround you with men. yóò sì fi àwọn èèyàn tì ọ́. In the mighty name of Jesus. ní orúkọ ńlá jésù. You were schooled by many. ọ̀pọ̀ àwọn èèyàn ló kọ́ ọ lẹ́kọ̀ọ́. You were fed by many. ọ̀pọ̀ àwọn èèyàn ló bọ̀. Every man, every woman seated here, you are a product of men. ọ̀pọ̀ àwọn ọkùnrin èèyàn lókùnrin lóbìnrin tó jókòó níbí ló jẹ́ àbájáde àwọn ènìyàn. Product of men and women. àbájáde àwọn èèyàn lókùnrin lóbìnrin. You need God? o nílò ọlọ́run. Fine. ó dáa. But I want you to also hear me. ṣùgbọ́n mo fẹ́ kó tẹ́tí kó gbọ́ mi pẹ̀lú. I am not inducing you, I am not mobilizing you to begin to look for men all around. No. èyí ṣe pé mo fẹ́ gbàdúrà kó o kó máa wá wọ̀nyàn káàkiri rárá o. But I want you to hear me and understand mo fẹ́ kó o gbọ́ mi ní àgbọ́yé. that people around you, pé àwọn èèyàn láyìíká rẹ. people you don't even see, àwọn tó tiẹ̀ rí rí people rárá. that you don't know, àwọn tó mọ̀ rí rárá. you need them. o nílò wọn. You have been told, don't have friends. wọ́n ti sọ fún ọ má lọ́rẹ́ o. You have been told, you have watched films, you have heard stories that tells you to run from man. ó ti wo àwọn fíìmù ó ti gbọ́ àwọn ìtàn tó sọ fún ẹ pé kó o sáfẹ́ èèyàn. Men are wicked. ẹni bí lè yàn. Men are evil. èèyàn ò dára. Run from man. sá fún ènìyàn. Abraham, abrahamu. God used men for him. ọlọ́run lu àwọn èèyàn fún. Joseph, jósẹ́fù. how did you emerge to the throne to become a prime minister? báwo ló ṣe dédé lórí ìtẹ́ tó di gbákejì ọba. Through men. nípasẹ̀ ènìyàn ni. The strength of men. ó kún ènìyàn. The chief butler àwọn olórí agbáṣe. spoke in the palace ó sọ̀rọ̀ láàfin. and connected him ó wá fún ní and àsopọ̀. recommended him. ó ṣàfihàn rẹ̀. He was fetched. ni wọ́n lọ pè wá. Pharaoh said, fọ́nà wípé. no other person will do this job than you. kò sí ẹlòmíràn tó tún lè ṣe iṣẹ́ yìí ju ìwọ lọ. From the prison to the palace. láti inú ọgbà ẹ̀wọ̀n sí ààfin. Same day.
lọ́jọ́ kan ṣoṣo through men. nípasẹ̀ ènìyàn. God must raise men for you. Ọlọ́run láti gbé àwọn èèyàn dìde I fún said, ọ. God will raise men for you. Mo ní Olúwa yóò gbé àwọn èèyàn dìde fún ọ. God will use people for you. Olúwa yóò lu àwọn èèyàn fún ọ. In the mighty name of Jesus. Orúkọ ńlá Jésù. He became a prime minister that day. Lọ́jọ́ náà ló di gbákejì Fáráò. King Ahasuerus could not sleep. Asarosu kò lè sùn. The king, Ọba he could not sleep. kò lè sùn. He opened the book of remembrance. Ó wá sí ìwé ìrántí. He saw on record. Ó wá rí inú àkọsílẹ̀. Yes, one Yes. Mordecai did so, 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 and so. Mọ́dékàì ṣe báyìí báyìí báyìí. What was done for him? Kí ni èrè tí a fún? They said nothing. Wọ́n ní kò sí. He said, Kai! Kí ni Go and fetch him. ó yẹ lọ pé wá. He must be rewarded. A gbọ́dọ̀ san èrè fún. They blew the trumpet before him. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fọ́n fèrè níwájú rẹ̀. God will use men to blow trumpet for you. Ọlọ́run lu àwọn èèyàn láti fọ́n fèrè níwájú rẹ̀. They carried him on the king's horse. Wọ́n gbé lórí ẹsẹ̀ ọba. They began to ring bell before Wọ́n him. bẹ̀rẹ̀ sí ní laago níwájú rẹ̀. Several men. Ọ̀pọ̀ àwọn ènìyàn. And he was promoted. Lọ́jọ́ náà la gbéga. Jesus, while on the face of the earth here, Jésù nígbà tó ń bẹ lórí ilẹ̀ alààyè níbí. he had Martha, Màtá wà pẹ̀lú rẹ̀. he had Mary Magdalene, Màríà Magdalene náà ò gbẹ́yìn. Joseph of Arimathea was there. Joseph Arabati àwọn náà ó wà lára ìwé èèyàn rẹ̀. Men were around him. Àwọn èèyàn wà láyìíká rẹ̀. They cooked for him. Tí wọ́n dáná fún. He sent them on errands. Tó rán wọn níṣẹ́. All around him. Wọ́n wà yíká rẹ̀. He was never alone. Kò dá nìkan wà. Never alone. Kò dá nìkan wà. Never alone. Kò dá nìkan wà. Satan, Sátánì. men who tries to draw strength from him, Àwọn èèyàn tó ń gbìyànjú àti gba agbára lọ́wọ́ rẹ̀ látọ̀dọ̀ rẹ̀. Satan will ask them and give them a ministry to kill man to draw strength from their blood. Sátánì ó wàá fi sẹ́lẹ̀ wọn lọ́wọ́ láti pa èèyàn kí wọ́n lè lu ẹ̀jẹ̀ rẹ̀ láti gba di alágbára. Not so with God. Kò rí bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Not so with God. Kò rí bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run o. Not so with God. Kò rí bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run. God only needs to give you a little thing. Ọlọ́run kàn ní láti fún ọ ní nǹkan kékeré kan With man. pẹ̀lú ènìyàn. Number one, Àkọ́kọ́, power with man. agbára pẹ̀lú ènìyàn. Favor with man. Ojúrere lọ́dọ̀ ènìyàn. Connection with man. Àsopọ̀ pẹ̀lú ènìyàn. Patronage of men. Àwọn oníbàárà láti bọ̀ ọ̀rà. That's all. Ó tàn. And how many of you will receive that on the altar today? Ẹ̀yin mélòó lórí pẹpẹ lónìí? When we started this ministry, Nígbà tá a bẹ̀rẹ̀ sí àránṣẹ́ yìí. I learned to bind and loose and kill and destroy in prayers. Mo láti máa fi àdúrà jagun kí n máa fi pa kí n máa fi wó. Oh, enemies of my ministry, Ẹ̀yin ọ̀tá àránṣẹ́ mi. what are you waiting for? Kí lè dúró dè? Die by fire. Ó yẹ ẹ kú. One day, Lọ́jọ́ kan, God the Holy Spirit visited me Ọlọ́run ẹ̀mí wá bẹ̀ mí wò. and said, Ó wí pé you will value men when you understand what it cost God to redeem them. ó mọ bí ènìyàn ṣe ṣe iyebíye tó bá mọ ohun tí ó ná Ọlọ́run láti rà wọ́n padà. He said, you will value men. Nígbà náà ló tó mọ bí ènìyàn ṣe iyebíye tó. I said, hey, about witches. Ó ní àwọn àjẹ́ wọn kọ́. He said, I created them. Ó lè mi ló dá wọn. And they have hope with you than in the world. Wọ́n sì ní ìrètí lọ́dọ̀ rẹ ju fún wọn láti wà nú ayé lọ. Will you kill them? Tó wà lù wọ́n pa níbí. No, Rárá o. no, Rárá o. no. Rárá o. So I want witches here. Torí náà mo fẹ́ àwọn àjẹ́ níbí. I want cultists here. Mo fẹ́ àwọn ẹlẹ́gbẹ́ ìmùlẹ̀ níbí. And God has used us to save so many of them. Ọlọ́run sì ti lò wá láti gbọ́ ọkàn ọ̀pọ̀ àwọn bẹ́ẹ̀ là. Àjẹ́ tó ló gbé lórí bíi kí náà ti ń pè bí àkùkọ. Àjẹ́ tó ní ọ̀rọ̀gódó gan-an tó ní táǹkì ẹ̀jẹ̀ ẹgbẹ́ nínú. Àjẹ́ tá a pè lórúkọ Jésù pẹ́ tí táǹkì ẹgbẹ́ abẹ́ ẹ̀jẹ̀ abẹ́ sí ní yọ a máa ya lẹ́nu. Ìwọ gan ó fẹ́ sá. Witches. Àwọn àjẹ́. Even hermaphrodite witches. Women with both sex organs. Àwọn àjẹ́ tó jẹ́ pé lókólóbò ni wọ́n.
God created them. Ọlọ́run ló dá wọn. God wants them delivered. Ọlọ́run fẹ́ kán gba ìdáǹdè. He sacrificed Jesus for them. Ó fi Jésù rúbọ nítorí wọn. And they have hope in the church. Wọ́n sì ní ìrètí nínú ìjọ. And God is waiting for them. Ọlọ́run sì wọ̀ wọ́n. He's waiting for their soul. Ó dúró de ìgbàlá ọkàn wọn. So they are good. Nítorí náà wọ́n dára. It's only the spirit in them that is bad. Ẹ̀mí tó wà nínú wọn ni òkàn dára. Men are good. Nítorí náà ènìyàn dára. Man is good. Ènìyàn dára. I know some are bad. Mo mọ̀ pé àwọn kan burú o. Some are ugly. Àwọn kan burẹ́wà. Some are wicked. Àwọn kan burújà. Some are violent. Àwọn kan oníjàgídíjàgan ni wọ́n. If you close your eyes, tó o bá wá díjú. like the Yoruba adage says, bí òwe Yorùbá ti máa ń wí. so wicked and the bad ones will pass. pé kí àwọn kẹ́ni bí rẹ kọjá lọ. The good ones will also pass unnoticed. àwọn ènìyàn rere náà kọjá ò sì ní mọ̀. And the reason why God has kept men from several of you èdè tí Ọlọ́run sì pa àwọn èèyàn máa fún ọ̀pọ̀ wa. is because you don't like men. torí pé ò fẹ́ràn ènìyàn ni. Your mind towards man is bad. ọkàn tó o ní sí ènìyàn burú. Your heart towards man is bad. ọkàn rẹ sí ènìyàn kò dáa. Your prayers towards man is bad. àdúrà rẹ sí ènìyàn kò dára tó. The cursing even on the pulpit and the house and in your prayer closet over man is terrible. ẹ̀gún tó ń fi ènìyàn gún nínú ilé ìjọ nínú yàrá rẹ àti níbi àdúrà ó burú jáì. You want cult is dead. o fẹ́ kí wọ́n kú. You want witch is dead. o fẹ́ kàjẹ́ ó kú. You want all enemy is dead. o fẹ́ kí wọ́n kú. So who else will come and buy from you? ta ni yóò wá rà lọ́wọ́ rẹ. Who else? Who is alive? ta ló tún kù tí yóò wá bá ọ ra nǹkan. If God disqualifies all the wicked from coming to your shop tí Ọlọ́run ò bá gba àwọn ẹni ibi gbogbo láàyè láti wá sílé ìtajà rẹ. to buy from you, láti rà lọ́wọ́ rẹ. so who else? ta ló kù. How many good people now remain? àwọn èèyàn mìíràn mélòó ló kù tí ó bọ̀ rà. I know you opened your shop not only to the born again Christians. So mo mọ̀ pé kì í ṣe torí àwọn tó dídí ẹni rà padà nìkan ló ṣe gbé ilé ìtajà rẹ kalẹ̀. how many of you, when you open your shop, ẹ̀yin mélòó nígbà tí ẹ gbé ìtajà yín kalẹ̀. Dr. Farodoye, you're cleaning, only born again Christian is welcome. pé àwọn tó yà síbí nìkan làwọn máa tọ́jú níbí. Answer me. ẹ dá mi lóhùn. Bobola, your shop, only Christians are welcome to buy here. sọ́wọ́n kìrìsìtánì nìkan ló láàyè láti wá rà ń bẹ̀. Opeyemi, only Christian can come and sew clothes here. ṣé àwọn kìrìsìtánì nìkan ló lẹ́tọ̀ọ́ láti wá ránṣọ lọ́dọ̀ rẹ. Mama Love and Joy, only Christians can bring pupils to this school. Láyé. Get up in your spirit and change your thinking. yí ìrònú rẹ padà. To love man, láti nífẹ̀ẹ́ ènìyàn. God said, Ọlọ́run wípé me, èmi o. èmi. you must love first. o kọ́kọ́ gbọ́dọ̀ fẹ́ mi ná. With all your heart, Pẹ̀lú gbogbo with all agbára, your mind, pẹ̀lú gbogbo with agbára rẹ. everything. And the second commandment is like the first one. òfin kejì sí dàbí ti àkọ́kọ́. Love all this ó ní fẹ́ràn gbogbo ènìyàn like yourself. gẹ́gẹ́ bí ara rẹ. Love all. ó ní kó o fẹ́ràn Like gbogbo yourself. wọn gẹ́gẹ́ bí ara rẹ. Only then can God use them for you. ìgbà náà lọ́rùn tó lè rí wọn lò fún ọ. Only then can God draw them to patronize you. nígbà náà lọ́rùn tó lè lò wọ́n gẹ́gẹ́ bí oníbàárà fún ọ. It's only then that you are qualified. ìgbà náà ló tó yẹ. Only then that you are qualified. You need man. ó nílò ènìyàn. Tell yourself, I need men. sọ fún ara rẹ pé mo nílò ènìyàn. I don't just need them in thousands now. I need them in millions. kì í ṣe pé mo ní wọn ní tọ́sọ̀ ṣùgbọ́n ní mílíọ̀nù. I need men in millions. mo nílò ènìyàn ní mílíọ̀nù. Pastor, lánàá, at least mo speak in tongue ní ṣọ́ọ̀bù for 3 hours. Mo dẹ̀ ka 20 chapters of the Bible ká tó close ní lọ́jà lánàá. Sọ fún wíẹ́tà. Òkúta ti wọ gbẹ́rẹ́. Kò ṣe kí ni? Kò ta ní. If customers had come in hundreds. bí àwọn oníbàárà bá bo ṣọ́ọ̀bù rẹ bá kán. Even 2 a.m. you may not have time to eat. aago méjì ọ̀sán gan ò ní lákòókò àti jẹun. And will you get hungry? ṣébi ó pa ọ́ bí.
Look at them, they said no. So every morning when you open your shop, lójoojúmọ́ lọ́rọ̀ àárọ̀ tó ń sílé ìtajà rẹ. is it angels that you want in your shop? ṣé àwọn áńgẹ́lì nìkan ló fẹ́ lé ìtajà Who rẹ? do you want to see? àwọn wo ló fẹ́ rí? Answer me now. dá mi lóhùn. Add value to this man. wá fi iyebíye kún ènìyàn. Value me. mọ rírì ènìyàn. Pray for me. gbàdúrà fún wọn. Change your thinking about me. yí ìrònú rẹ padà nípa ènìyàn. Accept me. tẹ́wọ́ gbà wọ́n. Love me. fẹ́ràn wọn. You need them. o nílò wọn. I never started anything in this city until God had given me men. mi ò dáwọ́lé kankan nínú ìlú yìí rí láti pé Ọlọ́run bá fi èèyàn kún mi lọ́wọ́. No. rárá o. Samson said, I don't need man. Samson ní pé mi ò nílò èèyàn tèmi o. The day they captured him, ọjọ́ tó mu. all alone. òun nìkan. All alone. òun nìkan ló dá wà. He had no prophets. kò ní wòlíì kankan. Who were his friends? tá làwọn ọ̀rẹ́ rẹ̀ náà. He had no pastor. kò lólùṣọ́ àgùntàn. There were priests in Israel in those days and there were prophets. bẹ́ẹ̀ ni àwọn wòlíì àti àwọn àlùfáà wà ní Israẹli ní ọjọ́ wọn ni. He had none. kò ní kankan nínú wọn o. And he had no soldiers. bẹ́ẹ̀ ni kò láwọn ọmọ ogun pẹ̀lú. Mẹ́ra nìkan ro láyé mi o. And this evening, ní ìrọ̀lẹ́ yìí God want to help you Ọlọ́run fẹ́ ràn ọ́ lọ́wọ́. with men. ó fẹ́ fáwọn èèyàn ràn ọ́ lọ́wọ́. I want you to stand up on your feet. mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀ rẹ. Lord, Olúwa forgive me. dáríjì mi. My thinking towards men has been very, very wrong. ìrònú mi sí ènìyàn jẹ́ èyí tí ò dára rárá. Ọlọ́run nìkan ni mo nídìí. Èso máa fẹ́ ènìyàn ṣe. Bọ́lá bá gbàdúrà ẹ̀ ta ni ó lò. Ṣẹ́wúrẹ́ ni. At the foundation of my ministry, nígbà tí a fi iṣẹ́ ìrìnsẹ́ yìí lọ́lẹ̀. God sent God's servant to my house. Ọlọ́run rán ìránṣẹ́ rẹ̀ sí ọ̀dọ̀ mi. He will barely sit on the floor wọ́n á jókòó lórí ilẹ̀ pẹ̀pẹ̀. teaching myself and my wife. wọ́n máa kọ́ èmi àti aya mi wọ́n dá wa lẹ́kọ̀ọ́. Some of those things he taught us, you will find it in some of my books. ọ̀pọ̀ àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ó sì wà nínú ìwé mi. And I taught you in the Bible school. mo sì kọ́ yìí náà nílé ìwé wa ilé ìwé bíbélì wa. So if he didn't teach me, tí wọ́n bá kọ́ mi gbà náà. there is a degree of knowledge that I will have lost. And àwọn ẹ̀kọ́ tó wúlò kan wà tí mo bá ti sọnù. and the implication will be on me for life. tó jẹ́ pé àtúbọ̀tán rẹ̀ yóò wà pẹ̀lú mi títí láé. If I had done like this to him, tí mo bá gan kọ́ báyìí fún wọn gbà náà. I would have lost something. bá pàdánù ọ̀pọ̀ àwọn nǹkan. When God sent him to Abeokuta, nígbà tí Ọlọ́run lọ sí Abẹ́òkúta. when God sent him to nígbà tí Abeokuta, Ọlọ́run rán wọn sí Abẹ́òkúta. he went to a friend first. wọ́n kọ́ lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ kan. He rejected him ọ̀rẹ́ tó ń kọ̀ wọ́n. before he came to us. kó tó wá sọ́dọ̀ wa. The big cathedrals and everything about that gigantic ministry has become history today. bẹ́ẹ̀ ni kàtídírà ńlá àti gbogbo gbìngbìnì kìí ṣe ìránṣẹ́ náà ó ti di gbàtú ẹ̀yọ́ lónìí. Ó ti di tán. ó ti di tàn. Kí lẹ́ni ìfẹ́ kọ́ mi? Kí ni n tí mo mọ̀ tá a ti fi ní gbogbo mọ́tò yìí tá a ti kọ́ bí tá a ti mé nídìí yan. Ìjẹ̀ṣà àgùdá jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì orí burúkú ni. Àgùdá jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì gidi kẹ́ẹ̀bá sí Gẹ̀ẹ́sì àgùdá lè sí. Gbogbo Ìjẹ̀ṣà ló wà, gbogbo Ìjẹ̀ṣà ló ní ìrùkẹ̀rẹ̀. Ẹjọ́ ní dàgbà, ẹjọ́ ní níláárí. Lẹ́yìn Ọlọ́run ẹ sọ ní mìíràn mo tún ní ẹ sọ lómìnira mo tún wò irọ́ ni. Ṣé wúrẹ́ lọ́lọ́run á lò fún ọ àbádìyẹ? Ọ̀dáhùn. Mo mọ̀ pé kó o bá ṣí ṣọ́ọ̀bù rẹ̀ o bá gbàdúrà tán ní ṣọ́ọ̀bù
káwọn ewúrẹ́ bá ń tòbọ̀ bí yéé ẹ gbà ṣe báṣọ ló ń tà kò sí ní tewúrẹ́ fẹ́ aṣọ ẹ ṣe gbà wọ́n láàyè kẹ ẹ ṣe torí ewúrẹ́ ó ṣe sí ṣọ́ọ̀bù ewúrẹ́ wọṣọ ni hallelujah bẹ́ẹ̀ yẹ gán bá fòwọ́ ṣọ́ọ̀bù rẹ Holy Ghost ta ló fẹ́ ṣọ́ọ̀bù rẹ dá mi lóhùn. My thinking about man is wrong. ìrònú mi nípa ènìyàn burú. I see enemies in almost all men. gbogbo ènìyàn ni mo ti sọ̀dọ̀ ta. Forgive me, Lord. Olúwa dáríjì mi. I am sorry. mo káàánú fara mi. Forgive me for my level of pride. dáríjì mi fún ìgbéraga àyà mi. Forgive me. dáríjì mi. Every of my pride about men, against men, against relations, against pastors, against in-laws. Lord, I'm sorry. Forgive me. Forgive me, Lord. Forgive me, Lord. Wash me. Cleanse me, pardon me in the name of Jesus. From today, I will love the man you created. I will value man. I will love men. In the name of Jesus. Put the love of men in my heart. In the name of Jesus. Put the love of men in my heart, Lord. In Jesus' name. Put it in my heart. In Jesus' name. Lift up your right hand and begin to pray. Let the Lord give me men. Father, give me men. Men and women in their tens. In their hundreds, in their millions, let them come into my life, Lord, in the name of Jesus. Let them come, let them come. You better mean business and pray seriously now. Let them come, let them come, in the name of Jesus. Find men usable for me, Lord. Find men usable for me, Lord. I need your men. Men that you have created. Oh my God, send men to me. Send men across my way. Send men into my life. Right men. Correct people. In the name of Jesus. Send right people into my life. Oh, you anointed David. Yet you drove Jonathan across his path. Jonathan. My father. Surround me with men. Give me people like Jonathan. My father. Oh, let this Daniel have Shadrach, Meshach, and Abednego with him. In the name of Jesus. Enough of being alone. Enough of being alone. Enough of being alone. Enough of being alone. Every power that is driving people away from me, I command bind in the name of Jesus. Gbogbo ẹgbẹ́ àti agbára tó ń lé olóore jìnnà sí mi, ó yẹ máa wọ nídìí. Powers driving people from me, be bound in the name of Jesus. Be bound in the name of Jesus. Sacrifices and rituals, juju that have been done to take people away from me, let the blood of Jesus destroy. Now, in the name of Jesus. Holy Ghost fire destroy them. Holy Ghost fire destroy them. Holy Ghost fire destroy them. In the name of Jesus. Holy Ghost fire destroy them. Fire of God destroy them. Every juju, every incantation, every sacrifice, rituals that have been done to cut people away from me, I command destroy by fire. No. In the name of Jesus. God must use men for me. God must give me
the patronage of men. Ọlọ́gbọ́nà fi àwọn èèyàn sí kẹ́ẹ̀mí. In the name of Jesus. Ní orúkọ Jésù. Let men cover me like clothes. Jẹ́ kí àwọn èèyàn bò mí bí aṣọ. Oh, the hands of the Lord. Ọwọ́ Ọlọ́run. Mobilize people to cover me like clothes. Fi àwọn èèyàn bò mí bí aṣọ. In the name of Jesus. Ní orúkọ Jésù. Let me wrap me up like clothes, Lord. Ẹ bò mí bí aṣọ. In the name of Jesus. Ní orúkọ Jésù. When I call for one, let 7 answer, Lord. Bí mo bá pè fún ẹnìkan kẹ́ni méje dáhùn. In the name of Ní Jesus. orúkọ Jésù. When I need one, let 7 attend Nígbà to tí me. mo bá nílò ẹnìkan káwọn èèyàn méje dá mi lóhùn. In the name of Jesus. Ní orúkọ Jésù. Use men to do me good. Wọ́n láti ṣe mí lóore. Use men to do me good. Lọ àwọn èèyàn láti ṣe mí lóore. Use men to do my children good. Lọ àwọn èèyàn láti ṣe àwọn ọmọ mi lóore. Wherever my children found, Ní gbogbo ibi tí àwọn ọmọ mi bá wà. let men be used to do them good. Jẹ́ kí àwọn èèyàn ṣe wọ́n lóore. In the name of Jesus. Ní orúkọ Jésù. My Father, my Father. Bàbá mi, bàbá mi. My Father, my Father. Bàbá mi, bàbá mi. My Lord and my God. Olúwa mi àtọ́lọ́run mi. I am on this planet heart of men. Mo wà nílẹ̀ alẹ̀ yìí nípa ìdílé. Let men begin to look for me. Jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá mi. Let men hear me. Jẹ́ káwọn èèyàn gbọ́ mi. Let men attend to me. Jẹ́ kí àwọn èèyàn dáhùn sí Let èmi. men hear me. Jẹ́ kó gbọ́ mi. Let people favor me. Jẹ́ káwọn èèyàn ṣe mí Let men lóore. accept my ministry. Jẹ́ ká tẹ́wọ́ gba sẹ́rẹ̀sẹ́ mi. In the name of Jesus. Ní orúkọ Jésù. Isaiah said, Àìsàyà wípé listen to me, oh heights. ẹ gbọ́ tèmi ẹ̀yin erékùṣù. Hear me, you people of the land. Ẹ gbọ́ tèmi ẹ̀yin ilẹ̀ náà. My father, my father. Bàbá mi, bàbá mi. Let the land and the people attend to me for good. Kí àti ilẹ̀ àti èdè tẹ́wọ́ gbà mí fún rere. In the name of Jesus. Ní orúkọ Jésù. Let me find acceptance everywhere I turn. Jẹ́ kí n rí ìtẹ́wọ́gbà gbà. Acceptance. Ìtẹ́wọ́gbà. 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 Enough of rejection. Ìkọ̀sílẹ̀ tó gẹ̀. Let there be acceptance for me, Jẹ́ Lord. káwọn èèyàn tẹ́wọ́ gbà mí. In the name of Jesus. Orúkọ Jésù. Enough of rejection. Ìkọ̀sílẹ̀ tó gẹ̀. Enough of rejection. Àní ìkọ̀sílẹ̀ tó gẹ̀. Let there be acceptance for me. Jẹ́ kí ìtẹ́wọ́gbà wà fún mi. Let me be favored. Jẹ́ kí n rí ojú rere gbà. Let my children be Jẹ́ favored. káwọn ọmọ mi rójú rere gbà. In the name of Ní orúkọ Jesus. Jésù. Let me be favored. Jẹ́ kí n rójú rere gbà. Let me be favored. Jẹ́ kí n rójú rere gbà. Use men to strengthen my hands. Lé àwọn èèyàn láti gbé ọwọ́ mi sókè. Use men to strengthen my heart, Lord. Àwọn èèyàn láti fún mi lókun. Use men to strengthen my ministry, Lord. Àwọn èèyàn láti fìdí iṣẹ́ ọ̀sẹ̀ mi múlẹ̀. Grant me success using men, Lord. Lu àwọn èèyàn fún mi láti sọ mí dolóríire. In the name of Jesus. Ní orúkọ Jésù. Oh, men. Ẹ̀yin ènìyàn. Male and female created by God. Lọ́kùnrin lóbìnrin tí Ọlọ́run dá. You will no longer run away from me. Látò lè ní sá fún mi mọ́. You will no longer run away from me. Látò lè ní sá fún mi mọ́. You will no longer think and do me evil. Ẹ ní ronú ibi sí mi mọ́. You will no longer do me evil. Látò lè ní sẹ́mi níbi Let mọ́. people do me good. Ẹ bẹ̀rẹ̀ sí ní mi rere. Good. Ire. Good. Ire. Good. Ẹ máa ṣe mí lóore. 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 Good. Ẹ máa ṣe mí Good. lóore. Good. Ẹ máa ṣe mí lóore. I will love men. Wọ́n nífẹ̀ẹ́ ènìyàn. Father, grant me grace to love men. Bàbá fún mi lórí ọ̀fẹ́ láti nífẹ̀ẹ́ ènìyàn. To do men good. Láti ṣàwọn èèyàn lóore. To respect men. Láti fún èèyàn lóko. In the name of Jesus. Ní orúkọ Jésù. Help me to respect men. Rọ́wọ́ Olúwa láti fọkùn fún ènìyàn. Help me to honor people. Láti máa bọlá fáwọn ènìyàn. In the name of Jesus. Ní orúkọ Jésù. Men.